ìwọ́n pé bí ológun ẹ̀rọ ẹjẹ́ ń gbà kan bí ọlọ́gbọ̀n ọ̀bà mórí ọ̀lẹ́dọ̀ rọ̀ṣọ̀ ògbólógbà kíkẹ́jọ́ ti ń bẹ lájà ògùn ńlá tó túnde o àkànbí alẹ́kùnúgbà ògbó ìyá o lè bá wà wọ́dọ̀ àtọ́bí dá ògùn ra òṣèlú ọ̀la ògùn kẹsì ọmọ ẹ̀rọ ọ̀nà kákà òǹbò àkànbí alẹ́rọ̀ ọ̀ṣọ́ ibà fúwa oníláyẹyẹ ọjọ́ òbí rẹ̀ tó tún lè kàn lọ́dún láyé àtàmọ́tà sí ọmọ Oòduà Àdìgún ni ó ilé Olúyọ̀lé ò máa jòkúrò sùn eégún náà nílé eégún bẹ níta o àgàrèkó àfárí ògùn o àwọ̀ ọ̀tún àwọ̀ òsì o àwọ̀ òrí bíi dákẹ́gbẹ̀rún eégún sí mọ́ Àdìgún olóògbòdò ìjọ̀bọ̀yọ̀ ọmọ àríkẹ́yọ̀ gbọ̀ngàn o ẹnjìnìá Sàràfà òjò láàárọ̀ mi wẹ̀ ní àrólò happy birthday to you olówó ìyá ọ̀pọ̀ àtọ̀kẹ́kọ̀ọ́ bá wà pẹ́ láyé o. ńbájọ́ àdúní jẹ́ ká gbé òjì péré o Àdìgún mọ́ bẹ́yọ̀ jẹjẹrẹ ńbálùkò alùkò bá rọ́dùn kù o ìṣe ọdún ni o àkọ́bí mi Àdìgún olóríkì méjì àrùn tó lúwádìí tó ti gùn l'Àdìgún máa ń jẹ o ẹni tá bá ní kò máa gùn ẹni ká wá tún rìn bí ẹnjìnìá Sàràfà ọ̀hún máa ní sàìsọ o lóní ọjọ́ òbí rẹ̀ o ibà Fúàdì o ńlò ní 21st of June ní 2024 yóò kó bá wà kórè wá sílé o òdìdó lẹ́yìn ìkúsókò wà nǹkan jẹ́ o many happy return to you Àdìgún o agbáyẹkúyẹ ògbórí ìgbà òní wo láyéláyé o kẹ parapọ̀ ẹ̀yìn àgbààgbà o lágbára ìdádìrà ọmọ ní Àdìgún gbọ́dọ̀ dẹ́ni ẹ̀yìn o ọ̀kan bí o Ìbàdàn o bàbá yìí kì í bá ní sọ́ta ń lọ sójú ògùn o ìjà gbóró ní ìjẹyìn Ìbàdàn o ọmọ agbáfáfá máa ń sá òòrì o òkè sùúrù tí bàbá yìí ti ń bò rí sábà rí o ìgbó sùúrù ní bàbá yìí ti ń bò lókun o Àkànbí o máa kọjá o kábàdì jẹ́ èrè òun ẹ̀rẹ́ sọ́pà Àdìgún o ibà Fúàdì ilẹ̀ ọmọ olódògbò kẹrìkẹrì lójú ògùn o jagunjagun o jíǹbẹ̀ lọ́jà gúnlá òkè odòso Oòduà People Congress o wọ́n ní kákẹ́ òfúta ayẹyẹ ọjọ́ òbí rẹ̀ tó tún lé lọ́dún o ńlọ torí bàjá ní adá Ààrẹ Ọ̀nà Kakanfò pẹ̀lú Jagunmọ́lúlẹ̀ yóò bá ká bàtà o ìbò Olúwọlé Adélèjì o di gómìnà mi o olóòní ṣàìsàn o pẹ̀lú jàló mi jẹ́ lílì àti fẹ́pọ́sí o àbíámìnì ọmọ ayégbọ́yìn o ìdídọ́rí ìdíje snake ọmọ mọ́rùn gbẹ́jọ bàbá ìgbà o ọmọ àgbẹ̀kẹ́ o pẹ̀lú ẹ́sìmì Àmọ̀tẹ́kùn àkú ayẹyẹ ọjọ́ ìbí ẹnjìnìá Sàràfà pẹ̀lú Aláàjì mi ìyàwó àkú ọ̀dọ́ wọ́n ní kó má tètè dàkúdà ńlò ní ọjọ́ ìbí o olówó ìyá ọgbà gbọgbẹ o àtọ́gbẹ́ ìyàwó rere o mọ̀tí ìhùwà ìyá Mufida o mọ̀tí àwádì o aya rere lọ́jọ́ ọkọ̀ ìyàn tó kẹ́mà kúkú jẹ́ o oníkàdì ìgùn ọ̀pẹ bí mọ́gbẹ́ ti ń pa láyé o ó tún lára ọgbẹ́ pààlà bẹ́tù o
gìjàgìjà gìjàgìjà ilà abẹ́kùn àkànbí kọ́ má ṣe kàn jùkọ́